mọ̀ pé táwa bá ti rí nǹkan ayọ̀ báyìí báyìí náà làwa máa ń gbé wá fẹ̀yìn èèyàn wa náà ní gbogbo ìgbà báyìí ẹ ṣe tẹ̀lé sí wa ẹjọ́ máa bá láìkẹ́ máa bá ṣe ẹ̀ tètè máa kọ́ ọ̀tẹ̀ ẹ máa kọ́ ọ̀tẹ̀ olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho òòṣà owó bàbá Dámẹ̀ tó ti sọ̀rọ̀ o bàbá ti sọ̀rọ̀ bàbá tún ṣe bẹbẹ o onímọ̀ ní kẹ́ wá gbọ́ nǹkan tí bàbá sọ o ẹ wá gbọ́ ẹjọ́ ẹ máa bá láìkẹ́ máa bá ṣe ẹ máa bá pín ẹ tètè máa pín ẹ máa pín káàkiri ní gbogbo ọ̀rọ̀ yìí ẹ máa pín káàkiri mi máa ń sọ mo ní ọ̀rọ̀ tá à ń sọ tá à dákẹ́ tá à mẹ́nu kó ń bẹ Yorùbá nation náà ni o ẹ wá gbọ́ kí ló lóye sọ ìyẹn náà ní nǹkan tí mo ní kásáré wá gbọ́ kábọ̀mọ̀ gbàrà wa lákòókò torí bàbá débi iṣẹ́ ṣíṣe là á ṣe o ẹ̀yin èèyàn wa ẹ bá like ẹ bá share ẹ máa subscribe sí orí ìkànnì yìí náà mo ní kí ẹ̀yin èèyàn wa sáré wá gbọ́ nǹkan tí olóyè Sunday ọmọ Adéyẹmọ sọ ẹ káàbọ̀ sórí ètò yìí mo kí wa ẹ káàbọ̀ ẹ máa bá like ẹ máa bá share ẹ máa bá subscribe sí ìkànnì yìí ẹ ṣe. Àwọn tó ń sọ fún dáhùn sí ẹ̀rọ rẹ̀ wọ́n parí pa tó ti máa ń pàwọ́ ẹ̀yẹ níbẹ̀ lọ́rọ̀ ọ̀rọ̀ àbẹ́ ẹni ká mọ̀ tẹ̀ òfin lójú. Ṣé dáadáa ti fi ta mọ́? Kí ni mo ṣe ń tẹ̀lé fọlọ́pàá mi ò pa mi rẹ̀? Ẹ̀mí ló ní sí òfin lẹ́nu ìgbà ara ẹ̀kọ́ ara ẹ̀sìn kí á pa. Gbogbo ilẹ̀ lọ́wọ́ mo fi fún wa ká mi mọ́ lójú ìjọba wá. Pátápátá àtọkùnrin ní àtọkùnrin ẹni tó mọ̀ sínú ní àtẹni tó wà mẹ́tàn tó wà ní àtẹni tí wọ́n rẹ́ wá kékeré lọ pa mí nínú ilé mi àbájá ìjọ ọlọ́run ní ẹ̀mí mi ó rẹ̀ fi ra ẹ̀mí fún òun ní mi àbájá ìsúnmọ́lá àbòkẹ́ bàbá táyà ẹ̀ pa mi pé bàbá yìí kí n lóye àwọn ẹ̀ka mọ́ àbájá bẹ́ẹ̀ gbogbo ọmọdé fi máa kú mi ọmọdé fi máa kú mi ẹ̀yẹ máa fún gbogbo ẹ̀tọ́ rẹ̀ wá bá dé sọ bẹ́ẹ̀ ní àbájá ọ̀tọ̀ àti gbogbo ẹgbẹ́ mọ̀ sí lọ́dẹ tí ó ń bẹ́ mọ̀ sí lọ́sẹ̀ lẹ́nu kó tó tuntun sọ̀rọ̀ bẹ́ẹ̀ tẹ̀ tó fẹ́ tó ń padà sínú mi ní padà nígbà yín láì. àṣẹ àwọn àṣẹ ayé ló ń tún sí àgbáyé ìtùláyé mú yín ẹ̀jẹ̀ wálé ló ń bẹ̀ pátápátá àṣẹ ti máa kó sọ bẹ́ẹ̀ àṣẹ lẹ̀ ẹ̀yìn yẹn tó bẹ̀ wọ́n àwọn tó sọ dáná ẹ̀ àṣẹ àwọn ọmọ àgbẹ̀rẹ̀ sọ yàrá iwájú àṣẹ àti wọlé ẹ̀sọ́ di aláìtẹ́sọ bàbá wọn bàbá wọn àwọn ìyàwó tẹ́sọ ní ẹjọ́ kẹwàá ló máa fún wọn nínú àwọn tó wá fún ọlá tó fi àṣẹ kàlùbáìtà ẹ̀ẹ́dà yà lọ́nà sí ìtòpin lọ wọ́n sọ bẹ́ẹ̀ ní àfẹ́ ẹjọ́ kẹwàá ọ̀rọ̀ ńlá lẹ gbọ́ yẹn o mo kàn fẹ́ fi kébẹ̀ yẹn kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ náà ní intro náà nítorí ibi tá à ń lọ ó pọ̀ lónìí ibi tá à sì ń yà náà ó pọ̀ lónìí olóyè Sunday ọmọ Adéyẹmọ ti wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá nation níbo lọ ṣẹ́ṣẹ́ níbo ni iṣẹ́ dé dúró báyìí níbo là ń lọ gan-an ṣùgbọ́n ilé ìta àkọ́fi wọlé yẹn ó là ń pè ní intro nìyẹn torí bàbá àbújọ gbogbo wọn ni o torí pé ọ̀rọ̀ yìí ti wá kan jẹ́jẹ́ mi mo jókòó báyìí ṣe ni bàbá àbújọ wọn pé àá kí ló dé à ń kí à ń sá ẹ̀dẹ̀ lẹ́ẹ̀mẹ́rin tó kú pé báwọn sì tún ṣe wà níbi táwọn wà yìí àwọn kan sì tún gbèrò náà ọmọ Yorùbá tún gbèrò náà pèsè kí Yorùbá yìí kó má ṣe bẹ́ẹ̀ ẹ ṣe Peter Sunday ẹ ṣe o wọ́n sì tún gbèrò náà ṣe pèsè àní kò sí tó jọ ìràwé ìdájọ́ ilẹ̀ kó sùnà lálá tó ròkè báyìí náà ni bàbá ti ń gbé Yorùbá lè ṣàwọn ọmọ jábọ́ náà ni ó ní bàbá sì kọ́kọ́ fi ọ̀rọ̀ yẹn ránṣẹ́ bàbá fi ọ̀rọ̀ ránṣẹ́ ṣùgbọ́n kí bàbá dáwọn èèyàn wa lágara náà ni mo ní kẹ́ ẹ gbọ́ gbogbo details ẹ wá gbọ́ details bí ọ̀rọ̀ yẹn bó ti lọ ní àná bí bàbá ti sọ o pé Yorùbá nation no go back Yorùbá nation pé kò sí nǹkan kan tó lè dá Yorùbá nation dúró òun náà mo ní kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ ná ká tó wá lọ sínú agbami ètò náà kẹ́ ẹ gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ nǹkan táwọn Fúlàní tó ṣe ní ilẹ̀ Yorùbá ẹ̀yin àgbààgbà Yorùbá ẹ má sùn nǹkan máa ń bàjẹ́ lọ wẹ́rẹ́wẹ́rẹ́ rèé ẹ má sùn adẹ̀ ń sọ à ń kí à ń sá ọ̀pọ̀lọpọ̀ sì ń sọ pé àwọn mẹ́rin tó kú òun náà ló ń ṣẹlẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí o òun náà rèé o ó ti ń ṣẹlẹ̀ mẹ́jà sùn o gbogbo èèyàn ló ti ń sọ̀rọ̀ o ṣùgbọ́n àwọn àgbààgbà wa àwọn ò rí bẹ́ẹ̀ wọn ò rí bẹ́ẹ̀ o kò rí ó máa ń dó yìí ká ní báyìí ó ń dó yìí ká o ẹ̀já gbọ́ kí ni olóyè Sunday ọmọ Adéyẹmọ sọ.
coming to London. We are coming to London. I'm coming to London with my wife for my birthday. The second day, we are coming for the rally. Don't buy the rally in London. Ẹ má bá wa ṣe èkó máa lo bẹ́ẹ̀. Ìjàmbá mi ti fún mi pálí ti bẹ́ẹ̀. Ìjàmbá mi ti fún mi pálí ti wọ́n èrè àjọ lẹ́bi lọ́wọ́ ti bẹ́ẹ̀ ábà àgbà kò yé wọn. Ọ̀hẹ́ tó wọ́n ẹgbẹ́ kò yé wọn. Yóò yé wọn lọ́la. Ọmọ ìjàmbá ni bí mo ń bọ̀. Ọmọ Yorùbá ni bí mo kọ́ là. Àṣẹ bàbá. Tí àwọn tó kú lórí ẹni máa àwọn máa tẹ̀lé ní orí Yorùbá. Àṣẹ. Àwọn ọjà lọ ní ọ̀dọ́ bá tó ṣe fún wa. Gbogbo àwọn bàbá wa tí ò yé sí ó ti yé wọn. Bẹ́ẹ̀ni. Wọ́n lè ti mọ ọ̀tá ìdí àwọn mo dúpẹ́ ọmọ lára. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé pátápátá. Lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà ẹ pàdé mi ní London ní October 11 níbi bẹ́ẹ̀dẹ̀ yìí pẹ̀lú rádì bàbá àti níbi sẹ́kọ̀ndì lágbára Ọlọ́run a máa pàdé wa bí àtẹ̀jọ́ máa ṣàṣeyì ẹni gbogbo yìí náà kù láti Ọlọ́run tọmọ tìrantìran ẹni kú lónìí. Àṣẹ. Atọkùnrin àtọkùnrin gbogbo ọmọ ìwà tó kó mi kí ẹ bá wà ẹgbẹ́ òkú nílé. Àṣẹ. ẹni sọ̀kọ̀ ọmọ láíláí. Àṣẹ. Àtẹ̀tọ́ nífẹ̀ẹ́ mi àtọ́lọ́ àti ẹ̀tọ́ náà kó sì lé lórí ẹni ojú sunkún ọmọ. Àṣẹ o bàbá. Jésù ní ká ṣàdúrà fún àwọn ọ̀gá wa lábàá lè rí ojú rẹ lọ́dọ̀ bàbá wa. Gbogbo ẹ̀yà ọ̀gá àti mo tún ṣàdúrà pé ọmọ yóò ní kú. Ṣùgbọ́n ẹ̀rọ olúkúwàdà ìjọba orúkú sílẹ̀ rẹ̀. Ẹ̀rọ olúkúwàdà Yorùbá nation ó dé tán. Ó dé tán. Mo ṣe nílẹ̀ ohun tá à ń jà fún kì í ṣe pé torí tiwa kì í ṣe torí àwọn ọmọ mi torí ọjọ́ ọ̀la àwọn incoming generation wa tó ń bọ̀. Bẹ́ẹ̀ni. Láti mójútó ni tó ti ẹ̀ sìn. So we will make a move away. I don't have anything to offer on that mission. But we need to fight for our rights. Then we need to fight to the end to get it. To let all over the world know that we want our nation. We go back. If you want to go to Belayi, to go to Belayi. Ó sà. Àwọn ọ̀dẹ̀ nípa ìdí sílẹ̀ àti báyìí. Àwọn máa ń pariwo gbogbo ayé fún ta fẹ́ ẹni wọ̀dẹ̀ nípa lọ. Ẹ̀mí àwọn ọmọ wà nípa lọ. Ẹ̀mí àwọn olólùfẹ́ wọ̀ nípa lọ. Tó gbà tọ́lọ̀ ní fún adé ogun àlágbára ń sìn àtúnṣe dé padà ní ẹ̀. Àwọn abẹ́rẹ́ látọ̀lọ́ from my brother, I'm coming to London. By grace of God. By grace of God. Okay, you are. You have been one. Ìjọba tí kò náà bá ìjọba fún ìjọba ti gbé wọ́n ti pa ìta ìlú wọ́n ti pa Yorùbá tó ti ní àìsà wọn. Bẹ́ẹ̀ni. Àwọn tí wọ́n ń sọ fún láti wọ́n pa Yorùbá tó ti ní àìsà wọn. Ẹ̀yẹ níbẹ̀ lọ́nà ọ̀rọ̀ ẹ̀rí ká mọ̀ tẹ̀ òfin lójú. Ẹ̀yà sí kí ni mo ṣe ń tẹ̀lé kọ́ lọ́pàá ní ọ̀pá ní ẹ̀. Ẹ̀mí ló ń sí òfin ní àgbà ìwọ ara ìgbọ́ ara ẹ̀ àpá. Gbogbo
gbogbo ilé lọ́wọ́ wọn fẹ́ wọn àtàwọn wọn pẹ̀lú ẹ̀rọ wa kápá àtọkùnrin ní àtọkùnrin ẹni tó wọ̀n sínú ní àtẹni tó wà mẹ́ta ń gbà ní àtẹni tó wọ́n wá kékeré lọ pa mí nínú ilé mi àbájá yìí ọlọ́run fi ẹ̀mí mi ó rẹ̀ fi ra ẹ̀mí fún òun ní mi àbájá ìṣúná àbùnà bàbá báyìí bàbá bàbá rẹ̀ pa lómi pé bàbá yìí ti lórí àwọn ẹ̀ka mọ́ àbájá bẹ́ẹ̀ gbogbo ọmọdé fi máa kú ní ọmọdé fi máa kú ní ẹ̀jẹ̀ máa kú gbogbo ẹ̀ka wọn wá bá dé sọ bẹ́ẹ̀ ní àbájá ọ̀tọ̀ gbogbo ẹ̀ wálé pátápátá àti gbogbo ẹgbẹ́ wọn wọ́n ṣe lójú kóòtù ní ti ń tọrọ bẹ́ẹ̀ tó fẹ́ kan padà sínú mi ní padà nígbà yín láyé. àwọn ṣe àìsàn ní ìlú sí àbáríkà ìlàyé ń ní ẹ̀jẹ̀ wálé ní òkúta yẹn pátápátá. àṣẹlẹ̀ ìmọ̀ kò sọ bẹ́ẹ̀ àṣẹlẹ̀ ẹ̀yìn yẹn tó bẹ̀rù la àwọn tó sọdá àṣẹlẹ̀ àwọn àgbẹ̀rẹ̀ sọ yàrá ẹ̀sọ́ di aláìdẹ́sọ bàbá wọn àwọn ìyàwó tẹ̀sọ́ di ọ̀rọ̀ pọ̀ ń bẹ o ọ̀rọ̀ pọ̀ ń bẹ káwọn máa lo gbogbo ẹ̀ náà ni a ní ká mú ṣókí wá lórí ọ̀rọ̀ yẹn. bàbá tó wá sọ̀rọ̀ bàbá ní wípé rálì tó ń bọ̀ ní London yìí wípé yóò jẹ́ rálì ńlá débi wípé òun ló máa ṣílẹ̀kùn fún all other rally. ẹ rí i pé ní last week náà tí bàbá sọ àwọn ọ̀rọ̀ kan nípa àwọn ọmọ tó mú l'Ògbómọ̀ṣọ́ gbé wá ṣùgbọ́n ilé ìyànà ni bàbá sọ wípé rálì tó ń bọ̀ ló máa ṣílẹ̀kùn fún gbogbo rálì yòókù káwọn èèyàn má bẹ̀rù pé Yorùbá nation kú o ní mo ṣe ní kí n play fídíò yẹn dáadáa kápọ̀lọpọ̀ wá rí i. ṣùgbọ́n àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà yìí ó ń jẹ́ kó máa yé wa náà wípé Fúlàní ti gba gbogbo àkóso pátápátá torí wípé sẹ́rí ìṣẹ̀lẹ̀ kẹ́ṣẹlẹ̀ sí ọmọ Yorùbá kan Arótilẹ̀ gbogbo àgbààgbà Yorùbá wọn ò kwẹ́sọ̀ rẹ̀ o tó bá jọmọ Fúlàní ló bá ṣẹlẹ̀ sí ni wọ́n kwẹ́sọ̀ authority o àwọn àgbààgbà Fúlàní wọ́n sọ̀rọ̀ o ṣùgbọ́n gbà tó ti jọmọ Yorùbá ń sìn gbogbo wọn ò sọ̀rọ̀ ọ̀kan ló tún ti ṣẹlẹ̀ rúùtù ọmọ yìí dè ń pariwo ń sìn bí Mohbad ṣe ń pariwo ń gbà tiẹ̀ náà nìyẹn ẹ gbà mí o ẹ gbà mí o ọ̀pọ̀lọpọ̀ ò dáhùn ṣùgbọ́n tí Mohbad kú tán náà wọ́n pariwo justice for Mohbad justice for Mohbad ọ̀kan náà ló ti ṣẹlẹ̀ rúùtù Ògúnlẹ̀yẹ àbí kí lorúkọ ọmọ náà báyìí ń pariwo rúùtù ń pariwo ń sìn pé ẹ gba òun àwọn Fúlàní àgbààgbà Fúlàní wọ́n fẹ́ gbẹ̀mí òun wọ́n ti lé ọmọ yẹn kó nu iṣẹ́ sọ́jà báyìí níṣẹ́ náà ń fokó lé káàkiri gbogbo èèyàn ló ti wo fọ́nrán yẹn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti wò ó bọ̀ fún àǹfààní èyí tẹ́ ẹ̀ bá ti gbọ́ dáadáa kẹ́ ẹ gbọ́ details dáadáa ni mo kàn fẹ́ play tíntín nínú fọ́nrán tọmọ yẹn sọ kẹ́ ẹ gbọ́ nǹkan tó sọ àwọn àgbààgbà Yorùbá ẹ má sùn síbi nǹkan tó lóye ń pariwo sí náà nìyẹn nǹkan tí Sunday Igboho ń pariwo sí òun náà olówó àti ṣẹlẹ̀ ń sìn báyìí nǹkan tí Igboho ń pariwo sí ẹ má pa ìran mi mọ́ ẹ má pa ìran mi mọ́ ẹ mọ̀ wípé style náà fi ń lé àwọn ọmọ wa kú ẹ mọ̀ pé ó rí à kẹ́ tó ráwọn obìnrin inú sí ológun náà àwọn èèyàn náà fi style lé wọn dànù sí tó fi kó àwọn Fúlàní ẹ wọ àwọn tó resign náà níjọ́ òní báyìí díẹ̀ wọ́n máa lé wọn kúrò àwọn àgbààgbà Yorùbá dẹ̀ dákẹ́ tó bá jẹ́ pé àwọn kí lorúkọ ẹ̀ tó bá jẹ́ pé àwọn Fúlàní ló bá ṣẹlẹ̀ sí ṣé wọ́n máa dákẹ́ bẹ́ẹ̀ ẹ bá jà wò bẹ́ẹ̀ yẹn náà ẹ jẹ́ kí gbogbo wa lọ́jọ́ fún un ṣọ̀kan ká jà fún ẹ̀tọ́ ọmọdé ń sìn torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa wà nínú situation tọmọ náà wà báyìí ẹ máa gbọ́ o ẹ gbọ́ bí. Then thereafter I was later posted to Cantonment Medical Center where I met Colonel Ivy Abdulkarim as the OC, the commanding officer there. When I came out, I was the only private soldier there and the youngest soldier there too. So he started by buying me gifts, which I refused to collect. And then I went and hotel that you meet him, he goes to hotel opposite Ojo Cantonment Medical. ẹ ṣe Jamiu ọ̀kan láwọn ẹ ṣe. When I got there, he asked me to sleep with him, promising me if I allow him to sleep with me, he will allow me to go to school, and he promised to give me 50,000 naira cash
about that, some of 50,000 that very day, which I refused because in the army it's against the law. It's called frontalization. Don't frontalize with your senior. Thereafter, that's how the whole thing started. It started by maliciously dealing with me, by putting me on extra duty. I called that one army work. It's part of the job. Sending me to guard rooms, dealing with me. All of a sudden, he started threatening me that if I did not sleep with him, he would dismiss me from the job. Okay. When all this was going on, when he asked you to visit him in the hotel and you went and you refused his advances, did you report this to anybody or did you tell anybody? Yes, I did. Who did you report this to? I told Pastor Sonia Anota. She was my godmother. Okay. I told her, I was like, she didn't people say this man is a very harsh man. Like, why is he disturbing me? This man is like, he has been disturbing me for months now. So she just advised me just to like, ignore the threat that is part of army work. That's what she advised me. She was the only person who told. Yes. And at first I was not paying attention to his threat and everything. Because when he started giving me injection, forcefully sleeping with me after giving me injection. Hold on. Giving me injection? How? How did he give you injection? Where did you meet for him to give you? We work in the same office. He's my CEO. Okay. We work in the MRS. It's called hospitals. In the army, it's called MRS. So he will instruct some soldiers. In the army, they give order and you don't disobey orders. So he will instruct those boys to. There's a day. Ṣé ń gbọ́ o? Wọ́n máa dè mọ́lẹ̀, wọ́n máa fagídí bá sùn. Ṣé ń gbọ́? This former Fulani staff, retired General Farouk Yaya wife, came to commission a particular place, the maternity part in our hospital. So when she came, before that, they already gave me that injection, and I was putting on Tetron uniform and the army office wear. So all of a sudden, I saw Dr. Cosmos. I think the third day, Dr. Cosmos, the copper, it was starting there in our hospital. He came and gave me another injection, which flushed out those one they gave to me before, and I saw myself. Cosmos, and he told Cosmos to go and give me injection and ask me to pass the back door. This is very, very, very strange. So all of these things that you say happen when you're unconscious. Yes. And body bag tó ń pè ní casket olórí akànlò sample ilé àfihàn yìí òun kọ́ ló wà ń bẹ̀ yìí o. It's called body, just like a casket. You put me inside. It's started using in the notice because for them to go and get casket and everything. So it's called body bag. So you just put inside that body bag, and for some hours, they will now ask them to take it to psychiatry hospital. That is how this issue of mental illness started. So apart from your godmother that you told when he was making advances at you, up to this very moment, that time, we didn't tell anybody. I sought for redress. In the army, you cannot fight your senior. In the army, you cannot beat your senior. You cannot ask your senior to go to Gadu. You always sought for redress. I seek for redress. So I sought for redress. And so how did you go about that? At first, it was frustrating because I wrote it was a handwritten application through the same person that was frustrating me. So he never forwarded my application. So I had to go because the thing was, he kept on coming to my house, sending boys to my house. He denied me access to military course, denied me so many things in the army. I spent 5 years in the army without. So when you noticed that you were trying to sue the redress you were trying to get, yes, I went to General Emel Abubakar. It was the provost, the provost marshal. What did he say? I ran to him. He intervened and he said, even if I'm just trying to even if she demands, as far as she has sense to write for redress, they should attend to her. Okay. So because the general was in military police and they were scared of him, so they quickly set up a board and just wow me like now the redress you were seeking, like a panel was set up here for I told it happened here. And they didn't call the question. Nobody called it to ask any question. They called me. Because I wrote that just like 4 times before they attended to me. Okay. Because Abu Karim, they are the most senior officer in the medical corps. So he has that level, he has that he's a senior officer. So when I went reports to the provost marshal, so he intervened and he said they should hold that board and intervene and know that they should intervene and know the reason why Abu Karim is doing this to you. Yeah. So when just the way you are interviewing me, now they never asked me for witness
evidence, because they are all the same, they are all cosmetics. The people that set up bias, they never asked me for anything. So I just went there and they just wow. So what led to you seeking for a discharge from the army? So I tried my best. I see myself in the army not progressing. My progression in the army was very, very difficult. Because nobody was ready to listen to me. Somebody was there. African was all over places. Most I apply for school and they give me admission. You will tell them that they should not allow me that I have mental illness. Which school have you applied? Nigerian Army Medical School, Nigerian Army Medical School, and he said I have mental illness, that they should withdraw me from. That's how I lost that. So I didn't even report it. They didn't release me to the school that I have mental illness because they are all the most senior people holding an appointment in the medical school. They are all his classmates. So when I sat down because there's no progression, nobody to listen to you. I was involved in the CDS, the CG Musa, to intervene. He couldn't intervene. So I tried to exhausted options. So that's why I came on social media to say, yes. But are you aware that the army has cleared at the kind of any wrongdoing? So what they did there, it's just they just tell lies. I don't know how to put it. They just sat down and feel. Let me tell you what transpired to them announcing this whole thing. When I came to social media and forced to complain, and the Minister of Women Affairs intervened and they took me to National Hospital just to, because it was during the investigation for medical evaluation to know if I'm actually mad according to the allegation that was made against me. So they discovered there was nothing like mental illness and they took me to LDLA just for urine test. So nothing of such. So the Minister of Women Affairs, she now said, if I remain in the army, they might wound me. She advised me if I can still continue with the job, and I said no. So I wrote a redress with my hands and I submitted it to the Minister of Women Affairs, and she went to the army headquarters and she submitted it to the Chief of Army Staff, and he approved it for it to be discharged. To be discharged, but not voluntarily, not medical discharge. Before you board the soldier, they'll set up a board. There will be a psychiatrist, a medical doctors, the unit RSM. They'll call you, the soldier, and ask you some questions. And to me, soldiers are in the notice with one hand. They are still in the army, and they don't bother soldiers because they don't have what it takes to pay off the soldier. They are paying the person for life because you came to the army and the person is not the disability. Maybe you have one hand. It depends on what. Yes. So there was nothing like they never discharged me. It was the Chief of Army Staff that converted me to medical discharge, and he said, "Army want to compensate me for me to be paid. Like I'll be collecting pension. I was not eligible for pension, but I only served 5 years. Okay. So they never discharged me. It was request me to leave voluntarily, not medical discharge. I don't know where they came up from. It's a big lie. It's a big lie. They know what I'm talking about. They know my evidence are with them. They did investigation and they found out that all what I'm saying is true. So coming online to come to me for that because it's a big stigma. Information of ní agbára ọmọ tẹ́ ẹ ní kó dákẹ́ rèé o, àwọn kan ní ó dákẹ́ ẹ̀mí rẹ̀ wà léwu, ìgbà wo lẹ̀mí rẹ̀ ò sí léwu, ìgbà wo ní. ṣé ẹ rí pé ọ̀rọ̀ ńlá lélẹ̀, ẹ rí pé nígbà tí ọ̀gbẹ́ni Bobby tó analyse fídíò yẹn náà omi dẹ̀ ń bọ́ lójú mi torí wípé nígbà tí aró ti lé bá a ṣe ń pè é díẹ̀ lówó ènìyàn tí kéèsì yẹn fi die down wọn ni ọmọ kan rìvásì ni èèyàn tó lè drive odidi we are talking about combatant sailor ọmọ tó ń fi bàálù jagun wọn ní òlù ìṣègùn rí even gbà tó wà ní training wọn ni wọn rìvásì mọ́tò wọn dẹ̀ kú síbẹ̀ ẹ̀ẹ́dẹ̀mọ̀ pé iṣẹ́ ọwọ́ Boko Haram iṣẹ́ ọwọ́ àwọn Fúlàní iṣẹ́ ọwọ́ àwọn ìjọba Fúlàní ni. Gómìnà Zamfara lọ́wọ́lọ́wọ́ Dáúdà Lawal àti gbé wá rí ó ní present Matawali yìí wípé òun ni agbódegbà àwọn bandit. Èwú mẹ́wàá sókè máa ṣe vice president yìí pé òun la gbódegbà àti àlùmọ́dù Sheriff àbí kí wọ́n porúkọ ẹ̀. Abacha emergency bá ti last for more than 24 hours ó ló lọ́wọ́ government in power nínú.
torí ìdí tá a ṣe ń gbé gbogbo nǹkan báyìí wá ọ̀pọ̀lọpọ̀ ti wò ó ṣùgbọ́n ọgbọ́n ọbẹ̀ làwa ń fà á yọ orílẹ̀-èdè Yorùbá ó ní nǹkan táwa ń sọ kì í ṣe pé a fẹ́ tó wá máa sọ ká máa rìpíìtì fídíò ṣùgbọ́n ẹ jẹ́ gbọ́ nǹkan tọ́mọdé sọ ọ̀rọ̀ wà ń bẹ̀ ó ní gọ́ọ̀mẹ̀ntì àwọn sójà ò lè ṣàdédé dismiss èèyàn bẹ́ẹ̀ yẹn ní àwọn irú àwọn tó kọ́lákáká lẹ́sẹ̀ gan wọ́n sì manage wọn nínú iṣẹ́ ológun torí wọn ò fẹ́ san pension fún wọn. So ìtẹ̀ǹtẹ̀ ni point táwọn ń fa ìyọ́ bẹ́ẹ̀ ní ìsìn pé so this general àbí Colonel Musa àbí kí ló porúkọ ọmọ ọkùnrin nísìn ó tún lágbára ju lágbájá lọ báyìí àbí Musa tó jẹ́ ìdí tí ò ṣe sí solution nínú ibi tẹ́ ẹ̀ ti rí solution nìyẹn o ìdí tí ò ṣe sí solution nìyẹn o because àwọn individual akẹ́gẹ́ wà nínú military tẹ́ pé wọ́n ní agbára ju chief of defence staff wọ́n ní agbára ju kí ni wọ́n pè gan lọ ẹni tó jẹ́ army general staff lọ. àwọn kan pàṣẹ síbẹ̀ rí fídíò tá a mú wá náà jọ òní tọmọ sójà kan lọ ń ta aṣọ àwọn àmì tó ń ta ìbọn tó ń ta fáwọn bandit òun là ṣe mú gbogbo ẹ̀ wá sódà kọ́pọ̀lọpọ̀ náà lè mọ̀ pé àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí ẹ já sí kí gbogbo wa tètè mọ̀ wípé kíní yìí kò lè work kò lè settle mọ́ kò dẹ̀ lè da ìpè kọ́ kì í sọ̀rọ̀ ìpè kì í ṣe pé yẹn ń gbàdúrà pé wọ́n ń ṣépè forílẹ̀-èdè ṣùgbọ́n èyí náà wò ó nìsín bó ṣe ṣẹlẹ̀ dé àwọn àgbààgbà Yorùbá wọn ò sọ̀rọ̀ religious leader àwọn ò sọ̀rọ̀ àwọn àáfàá àti ìgbọ́n kankan sìn àwọn aláwo àgbọ̀n kankan sìn egbògbò wọn ràn bẹ́ẹ̀ ṣe ń ṣe náà nìyẹn tó fi kógun jalè Sunday Igboho tí gbogbo yín dákẹ́ tẹ́ síbẹ̀ ni pé kò kàn yín ẹ síbẹ̀ ni pé kò kàn yín kò yẹ kó rí bẹ́ẹ̀ náà kò yẹ kó rí bẹ́ẹ̀ ó ní ló ṣẹlẹ̀ yìí sí báyìí wọ́n ti lé yẹn náà kúrò ń sìn nínú ọmọ Yorùbá tó wà nínú sí ológun ń sìn ẹyọ kan ti yọ dànù ń bẹ̀ báyìí. àwọn èyí náà sì ni àwọn ológun yìí ó kéré ilé tóun ṣe é sì tẹ́lẹ̀ kò sẹ́ni tó lè yẹ lọ́wọ́ wò ń sìn ó ní gbogbo àwọn ọ̀rẹ́ tóun fẹjọ́ sùn pátápátá cosmate ní gbogbo wọn ẹjọ́ báwo ni justice ṣe fẹ́ wà bí Mohbad ṣe pariwo ń gbà yẹn nìyẹn justice of Mohbad ṣe rí justice kankan ṣùgbọ́n nǹkan tí mi sọ ni wípé eléyìí náà bí ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀ àgbàdo àkíkan burúkú ṣẹlẹ̀ kò lè sí justice because Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tó jẹ́ wípé kò sí orílẹ̀-èdè tó yẹ pé ṣégbà táwọn adájọ́ gan tiẹ̀ ń gbowó tán gbowó àbẹ̀tẹ́lẹ̀ adájọ́ tó máa dájọ́ gan òun gan ó ti gbowó anel chairman ó gbowó àwọn ará Ẹdó no be Lagos they na don show them now pé Ẹdó àbí ò worst báyìí ó nìyẹn sì olóyè dẹ̀ ń pariwo ẹ̀jẹ̀ wọn gbogbo olóyè ọba dìdí tá a ṣe ń gbàwé ètò ìwà ni pé ńgbà tó olóyè ọba jáde finally báyìí ẹ̀yin èèyàn á ti gbogbo owó ti ṣe tán á ti rẹ́dì. àwọn ìkí máa ń sọ ni pé awareness la sì nílò báyìí torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ẹ máa pín bá ṣe ń ṣètò ẹ bá bá wa pín ẹ bá bá wa like ẹ bá bá wa share rẹ̀ ni kẹ bá bá wa share rẹ̀ awareness ọ̀hún náà làwọn ń ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀ awareness ọ̀hún là ń ṣe tolóyè ti sọ̀rọ̀ pé ẹ jẹ́ kí kálukú ṣe kéne ẹ jẹ́ kí kálukú wa máa lọ tiẹ̀ ẹ já máa lọ tiẹ̀ àwọn tó wà ní ológun àwọn náà tún gbàbọ̀dè báwo ló ṣe á fẹ́ work ṣé tó fokó lọmọlọmọ nísìsiyìí tó ń fi pọ́nrán lé ọmọlọmọ káàkiri ń sìn ṣé irú àwọn ìyẹn lè wá fẹ́ kó jẹ́ wípé kí wọ́n máa gbàdúrà kí Nàìjíríà dáa torí ibi táwọn ti ń jẹ nìyẹn ibi tó ti ń jẹ nìyẹn àwa là ní wá gbà báyìí àwa là ní gbà torí ibi táwọn ti ń jẹ nínú mọ̀dàrú yẹn ó ní ibi tó ti ń yó inú mọ̀dàrú. ó ní. A notorious bandit, two wives of another kingpin were also arrested on their way to deliver ammunition. Mo fẹ́ kẹ́ gbọ́ ìbẹ̀rẹ̀ rẹ̀ ni o. Ẹ gbọ́ ìbẹ̀rẹ̀ rẹ̀. Of the Nigerian Security and Civil Defense Corps for supplying arms and hard drugs to bandits. A notorious bandit, two wives of another kingpin were also arrested on their way to deliver ammunition to their husbands. Theophilus Darufai reports. Two suspects, mothers in Gbogbo. Officer of Nigeria ni o. Ó ń supply bandit ní weapon sígbà àwọn yẹn ló máa wá opportunity láti kówó jẹ tí ò ní kówó jẹ ó máa opportunity àti pa àwọn èèyàn kan kó lè bá aráyè jí owó
kó lè bá aráyè sọ gbogbo nǹkan tiẹ̀ tí ò ní ṣe. Awareness lélẹ̀ òun náà ló lóye sọ yìí pé ẹ jẹ́ kí kálukú wa máa lọ, ẹ jẹ́ á máa lọ, ẹ jẹ́ ká dá dúró, àkókò ti tó. Kì í ṣe pé àníṣe ṣùgbọ́n ìfẹ́ ìtara ìlú yìí ló jẹ wá lógún pé kí kálukú wa máa lọ, ẹ jẹ́ á fura wa, ẹ jẹ́ á ṣera wa lóyún ọ̀kan. Òmìnira la pé ẹ jẹ́ á ṣera wa lọ́kan ká lè rí ìgbà. Ẹ máa gbọ́ nǹkan tí bàbá yìí náà sọ. ẹ jẹ́ ká jà láti gba òmìnira níbí Biafra. Ẹ jẹ́ á jà láti gba òmìnira. Òmìnira yìí náà ni tá a bá dé gbòmìnira a sì wà bá a ṣe wà ní. Ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ̀ síjọ ọmọ ẹlòmíì. Ọmọ wọn náà lélẹ́yìí Ọlọ́run tiẹ̀ kúkú ṣe gbogbo wa náà ló kàn báyìí. Ó kan aláwo, ó kan àfa, ó kan pásítọ̀, ó kan kìrìsìtẹ́nì, ó kan Yúbò, ó kan Yorùbá. Ebi ò mọ anybody, ebi ò mọ tribe. Òun náà ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Olóṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ jẹ́ gbogbo wa ẹ jẹ́ á dìde tán, gbogbo ọmọ Yorùbá ẹ jọ̀ọ́ ẹ jẹ́ á dìde tán. Àwọn Fúlàní ti gbàjọba o, pátápátá wọn ti gbàjọba. Wọn náà fẹ́ lo University of Ife tí bá ti gbé fídíò yẹn wá wọn ò gbà kán lo bẹ̀ tó pé Fúlàní ló ń control. Wọn ò gbà. Ọmọ Yorùbá kan náà lé kúrò ní àmì nísìnyí. Ẹgbọ́n nǹkan tí lédi yẹn sọ, ó nígbà tó dé ọ̀dọ̀ ẹni tó jẹ́ ọ̀gá gan lókè ọ̀dọ̀ lágbájá, ó gbọ́ ò lè sọ̀rọ̀, ó ní wò ó ẹ fún pension ṣáàjì kó mọ̀ torí tó ń gbọ́ bá sọ̀rọ̀ wàhálà á ṣẹlẹ̀. Ṣé ẹ ti wá rí báyìí tó fi máa wọn ológun wa, tó fi máa wọn civil defence, tó fi mọ́ ọlọ́pàá wa, ẹrú Fúlàní ni wọ́n, ẹrú Fúlàní ni gbogbo wọn. Ẹ̀rù ń bà wọ́n. Ìyà ń jẹ ọmọ Yorùbá nínú ológun, àwọn àgbààgbà Yorùbá nínú ológun ò dẹ̀ lè sọ̀rọ̀. Ìyà ń jẹ ọmọ Yorùbá nínú ológun, àwọn ọba ò lè sọ̀rọ̀. Ìyà ń jẹ ọmọ Yorùbá. Ẹnìkan wá dé ó sọ wípé tí Sunday Igboho bá tún wá fèsì ń ṣe ẹni pé ó mediate nínú issue military. Nígbà tí wọ́n mú ọmọ Yorùbá kan ní ilẹ̀ Igbo, ṣebí Sunday Igboho ló gbà sílẹ̀, síbẹ̀ ẹ rántí pa gbé fídíò yẹn wá. Sunday Igboho ló bá sinmi rẹ́pà sọ̀rọ̀ báwọn èèyàn rẹ̀ sọ̀rọ̀ ẹ̀jẹ̀ fi bọ̀bọ́ yẹn lẹ̀. Táwa gan ló ń rúlu wa ńlẹ̀ Yorùbá ẹ̀ báyìí àbí àná lórí àgbàsìgísì wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Ẹ bá aláìkètò ẹjọ́ mo bẹ̀ wá ni ẹ mọ bá wa share rẹ̀ ẹjọ́ torí ètò akọ́nilẹ́kọ̀ọ́ ni ètò akọ́nilọ́gbọ́n ni ètò tó ń sojú ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé ni ètò tó ń ṣí wa níyè pé nǹkan tó kàn lórílẹ̀‐èdè Yorùbá òun lètò yìí kì í kàn ṣètò sáà kì í ṣètò dákẹ́sàdédé ṣe lásán. Ẹjọ́ máa bá aláìtẹ̀ ẹ máa share rẹ̀ ẹ máa tẹ̀ ẹ́ sójú ẹ̀ ní ẹ jẹ́ kó máa lọ. Yorùbá nation no going back. Àsìkò ti tó ẹ ṣé lórí yín ẹ ṣé no going back. Fọlọ́run sọ Sunday mórí yín kí wọ́n bá aláìtẹ̀ ẹ máa share ẹ máa comment sórí ìkànnì yẹn. Àsìkò ti tó tẹ̀ kí gbogbo wa ká jára wa gbà ká dúró tán gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ni. Ẹ ṣé tẹ̀ ń like ètò yìí ẹ ṣé tẹ̀ dẹ̀ ń share rẹ̀ a kí gbogbo yín fún òpin ọ̀sẹ̀ tòní ẹ ṣé o ẹ máa bá like ẹ máa bá share rẹ̀ ẹ máa bá subscribe sí orí ìkànnì yìí ẹ ṣé ní gbogbo ìgbà tẹ̀ ń tẹ́tí sí wa o.